Ògo ni fún Jésù lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. Èní tún jẹ́ another day nínú oṣù kẹrin, the 14th day of April 2020. We glorify the name of God Almighty for giving us the privilege, for giving us the grace to witness, to see another beautiful day of today, being 14th day of April 2020. We adore His holy name. May His name be glorified in Jesus' name. Àyìn Ọlọ́run lógo lẹ́ẹ̀kan sí ìwòye ìjẹjọ́ la dágbére fún ara wa wípé tólúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn a ó tún jọ pàdé lórí ètò wákàtí ìbápàdé tí Ọlọ́run fún ara rẹ̀ fi ọwọ́ agbára gbé kalẹ̀ tó ń wáyé lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Àyìn orúkọ Ọlọ́run lógo kì í ṣe mímọ̀ ṣe wa o, kì í ṣe agbára wa, àánú la rí gbà. Àánú ni gbogbo wa náà rí gbà fún gbogbo ọkàn tó ti connect tó ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, àánú la rí gbà. And I pray as you are also joining and sending the message across globally, I pray that the Lord will visit you in the mighty name of Jesus. As you have connected, I will only employ you, do God Almighty a favor by trying to connect some other people that you wish were in your life, so that they too they will have new beginning or new things to talk about. And I pray as you are doing so, the grace of God Almighty will never depart from your life in Jesus' name. Once again, I appreciate every one of us, because we just have to appreciate ourselves. We just have to call to each other in the glories of God. Nítorí ògo Ọlọ́run ni, kì í ṣe ògo ènìyàn. Kò sẹ́ni tó lè fúnni lógo. Ọlọ́run ló ń fúnni lógo. Ọlọ́run ló ń fúnni lógo tí kì í dìbàjẹ́. Bí ènìyàn bá sọ pé ó máa ṣe nǹkan fún ẹ, lo and behold, ẹnìyẹn máa sìrègùn tó bá yá, ṣùgbọ́n Ọlọ́run kì í sìrègùn. Fún àmì ńlá torí ṣe mo gbàdúrà, ògo Ọlọ́run kò ní sọnù nínú ayé rẹ. Mo ní ògo Olúwa kò ní sọnù nínú ayé rẹ. Ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, lẹ́ẹ̀kan sí mo tún ní láti dúpẹ́ lọ́wọ́ wa fún gbogbo ọkàn tó ń sọ pé kí iṣẹ́ ìránṣẹ́ yìí kó má dáwọ́ dúró. Lé ní èjì tí wọ́n bẹ̀rẹ̀ sí fi ń ṣọwọ́ káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Bí àwọn kan ti wà ní aago mẹ́wàá, àwọn kan wà láago mẹ́sàn-án, àwọn kan wà láago márùn-ún, àwọn kan wà láago mọ́kànlá kọjá. À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo alápapọ̀ tí à ń gbéṣẹ́ Ọlọ́run lárugẹ. A gbàdúrà wípé bí ẹ ti ń gbéṣẹ́ Ọlọ́run lárugẹ nílé iṣẹ́ Comment Ministry, Olúwa yóò gbé wa ga. As you are contributing, as you are lifting up the grace of God in the life and in the ministry, in the mission of Comment Ministry, I pray that God Almighty will announce you as well in the name of Jesus. Kí a tó tẹ̀síwájú nínú ohunkóhun, ẹ jẹ́ kí a wọnú ọ̀rọ̀, ṣùgbọ́n ká tó wọnú ọ̀rọ̀, ẹ jẹ́ kí a gbàdúrà. Ṣèyàn kan lóore láti tètè pé wá sórí ètò lọ́wọ́lọ́wọ́. Ètò wákàtí ìbápàdé ni, àdúrà la fẹ́ fi ọjọ́ òní gbà. Àdúrà lètò ìdálé lórí. Ohun tọ́lọ́run ní ká torí ẹ̀gbẹ́ kalẹ̀ ni ẹ, ṣùgbọ́n kò sí bí a ṣe lè gbàdúrà tó, no matter how our prayer may be, a ní láti máa rán ara wa létí àwọn kankan. A ò gbọ́dọ̀ sùn àsùn péye, a ò gbọ́dọ̀ sùn àsùn para. A nílò láti máa rán wa létí, nítorí lórúkọ Jésù, tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, a káṣẹ́ rere mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù. A ní bá bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Ẹ jẹ́ àtẹríba fún àdúrà. Jehovah, Jesus Christ, Holy Michael, Heavenly Father, we thank you, Lord. We appreciate you, Lord God Almighty. We thank you, Lord, for this beautiful day. We thank you, Lord, for the grace given to us to stand before your people today. Father, Lord, we appreciate you. Accept our thanks in Jesus' name. Accept our thanks in the mighty name of Jesus.
Today is another day that you have set aside for us to be in your presence. It is just by your mighty hand, not by the hand of anybody. We appreciate you for today. Father, Lord, accept our thanks in Jesus' name. Father, accept our thanks in the mighty name of Jesus. In any way, in any area that we must have sinned and come short of your glory, we ask for your mercy, O Lord. Father, forgive us in the name of Jesus. Show us your mercy today in the mighty name of Jesus. Father, Lord, release your mercy upon us today in the name of Jesus. Those that have connected and those that will be connecting and those that will be watching the video clip thereafter, I pray that you will lay your hands upon us today in the name of Jesus. Likewise, I pray also, Father, that you cleanse us from all our sins in the name of Jesus. Purify us today in the mighty name of Jesus. Today, Father, Lord, locate us from wherever we might find ourselves in the name of Jesus. Connect with us, O Lord. Let us have connection with you today in the mighty name of Jesus. Father, Lord, lay your hands upon us today in the name of Jesus. Today is another beautiful day of hour of encounter. Father, Lord, lay your hands upon us today in the name of Jesus. Like the prayer that I used to pray that I love so much. Father, Lord, take good care of us. Take good care of us today in the mighty name of Jesus. So that at the end of the day, we will have full cause to glorify your holy name. May your name be glorified. Thank you, Holy Spirit. Thank you, Lord Jesus. Thank you for being there with us. In Jesus' wonderful name, I pray. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àyìn Ọlọ́run lógo, a fi ògo fún orúkọ rẹ̀. Ṣùgbọ́n ká tó ṣe ohun anything àtọ́, mo fẹ́ jẹ́ ká yin títóbi agbára Ọlọ́run. Mo fẹ́ ká pe ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ sí àárín wa. I want us to praise God. I want us to appreciate God. I want us to lift his holy name high because òun lálágbára alágbàwí ẹ̀dá. Bàbá ní ká máa yíra nílẹ̀ kó tó sọ orí Ọlọ́run nínú ayé wa. Èmi àti rẹ tá fi di àkókò yìí, oníṣẹ́ ìyanu ló ṣe, kò sẹ́ni tó ṣe fún ènìyàn. Bí ènìyàn bá ṣe, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ó máa sìrò ìgbó. Fún wákàtí ọ̀wọ̀ yìí, ibikíbi tí o bá wà, bá mi dìde lórí eékún rẹ, bá mi nawọ́ rẹ méjèèjì sókè kó máa sọ wípé torí pé ṣe àánú yín dúró, torí pé ṣe àánú yín dúró, ó dúró títí láé, torí pé ṣe bàbá mi ó, torí pé ṣe ó, torí pé ṣe àánú yín dúró, ìrẹ ló yẹ Ọlọ́run mi, ìrẹ ló. I want somebody to sing along with me. Ìrẹ ló yẹ láti gba ògo, ìrẹ ló yẹ Ọlọ́run, ìrẹ ló yẹ bàbá mi o, ìwọ ló yẹ láti gba ògo. Bàbá àgbà àdúpẹ́ ṣe, ìrẹ ló yẹ láti gba ògo, ẹ̀yin ló yẹ. Bàbá àgbà àdúpẹ́ ṣe sẹ́ o, ìrẹ ló yẹ láti gba ògo, ẹ̀yin ló yẹ. Bàbá àgbà àdúpẹ́ ṣe láyé wa, ẹ̀yin ló yẹ láti gba ògo, ẹ̀yin ló yẹ. Ọ̀run ohun ayé kún fún
rẹ̀ ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀ ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀ kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye tó kọ ilé àfúyẹ́ gẹ́gẹ́ tí kò ṣe é gbé jìgbìnì jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀ kábíyèsí ó mú ṣe bàrẹ̀ ọba tó ju gbogbo ọba lọ ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. I want you to worship God Almighty. Ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà ayé ò gbà ó fọ̀run ṣe gbùgbé ọ̀run ò gbà ó fàyè ṣàpótí tìsẹ̀ rẹ̀ ọlọ́run mi ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. In Jesus' name we worship. Ní orúkọ Jésù ní akọrin yìí. Mo ní orúkọ Jésù Kristi ní akọrin yìí. Ó dára láti máa yin Ọlọ́run, ó dára láti máa gbógo rẹ̀ ga. It's good to praise God, to appreciate Him. It's good to worship God Almighty. In fact, if you are passing through any challenges that is beyond your power, that is beyond you yourself, that you said that maybe that you are thinking within you that you've lost control over, just take the master key. And what is the master key? Just dìde ó bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run, bẹ̀rẹ̀ sí kọrin yìn sí Ọlọ́run. Wàá mọ̀ wípé Ọlọ́run nìkan òun ni ọba tó máa ń ṣe fún ni, nítorí òun ló máa sọ̀kalẹ̀ láti wá gba ẹ̀yìn yẹn. Praise the Lord. Ògo ni fún Jésù lókè ọ̀run. Kí la fẹ́ fi bára wa sọ̀rọ̀ lónìí tá a máa fi wọnú àdúrà? Are you there? I want you to help somebody by sending this message to somebody so that he or she may be connected. And as you are doing so, God will bless you in the name of Jesus. God will announce you in the mighty name of Jesus. Ohun tí a fẹ́ sọ nípa rẹ̀ ní òun ni àkọlé ẹ̀ ní wípé ògo mi dé, my glory has come. Ògo mi dé, my glory has come. And the text message òun la ó rí nínú ìwé Isaiah chapter 60, but I will just read through the first 7 verses. The first 7 verses, but the whole chapter of Isaiah 60, that's what we are going to use for our prayer. But I want us to just read from verse 1 to verse 7. What did I call it? Isaiah 60, from verse 1 to verse 7. Dìde, tàn ìmọ́lẹ̀ nítorí ìmọ́lẹ̀ rẹ̀ dé. Olúwa sì yọ lára rẹ̀ nítorí kíyèsí òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn bíríbírí ń bo àwọn ènìyàn. Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ̀, a ó sì rí ògo rẹ̀ lára rẹ̀. Àwọn kèfèrí yóò wá sí ìmọ́lẹ̀ rẹ̀
àti àwọn ọba sí títàn yíyọ̀ rẹ̀. Gbé ojú rẹ sókè yíká kí o sì wò. Gbogbo wọn ṣara wọn jọpọ̀, wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ rẹ ọkùnrin yóò ti ọ̀nà jíjìn wá, a ó sì tọ́jú àwọn ọmọ rẹ obìnrin ní ẹ̀gbẹ́ rẹ. Nígbà náà ni ìwọ ó rí, ojú rẹ ó sì mọ́lẹ̀, ọkàn rẹ yóò yọ̀, yóò sì yí padà, yóò sì di ńlá, nítorí a ó yí ọ̀rọ̀ òkun padà sí ọ. Ipa àwọn kèfèrí yóò wá sọ́dọ̀ rẹ, ọ̀pọ̀lọpọ̀ ràkúnmí yóò bò ọ́ mọ́lẹ̀. Àwọn ọmọ ràkúnmí Mídíánì ohun ẹ̀fà, gbogbo wọn ó wá láti Ṣébà, wọn ó mú wúrà àti tùràrí wá, wọn ó fi ìyìn Olúwa hàn sóde. A ó ṣa gbogbo ọ̀wọ́n ẹranko Kédárì jọ sọ́dọ̀ rẹ. Àwọn agbo Nábótì yóò ṣe ìránṣẹ́ fún ọ, wọn ó gòkè wá sí pẹpẹ mi pẹ̀lú ìtẹ́wọ́gbà. Èmi yóò sì ṣe ilé ògo mi ní ògo, èmi yóò ṣe ilé ògo mi lógo. May the Lord bless his only scripture in the name of Jesus. Praise the Lord. Ẹ jẹ́ ká kí hallelujah. Praise the Lord. Hallelujah. Somebody should shout hallelujah. Praise the Lord. Hallelujah. Ohun tí à ń bára wa sọ ni pé ògo mi dé, my glory has come. Tá a bá ń sọ nípa ògo, ohun kan ló bí ògo. Kí ògo tó farahàn nínú ayé ènìyàn, kí a tó lè máa sọ̀rọ̀ nípa ògo, ẹni àkọ́kọ́ tó kọ́ dá ògo òun ni Ọlọ́run. Ọlọ́run nígbà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tí Ọlọ́run dá ayé àti ọ̀run tó dẹ̀ dá ènìyàn, ó dá ti ògo tògo. Ọlọ́run fi ògo sínú ayé rẹ̀. Ọlọ́run mú ó dẹ̀ dá májẹ̀mú, ó dẹ̀ sọ fún ènìyàn wípé máa bí sì máa rẹ̀ sí, máa gbáyìn lórí ìpè alààyè. Ògo kan lọ́lọ́run ti fi sínú ayé rẹ̀. Ọlọ́run fi ògo fún ènìyàn. Ẹni àkọ́kọ́ tó bí ògo, ẹni àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ ògo, ẹni àkọ́kọ́ tó ń jẹ ògo, òun ni Ọlọ́run. Ṣùgbọ́n ta ló lè fi ògo Ọlọ́run, ta ló lè sọ nípa ti ògo ti Ọlọ́run? Òun lé ẹni tí Ọlọ́run dá sí ayé, òun ló lè sọ ní títóbi ògo Ọlọ́run. Àwọn wo ló lè sọ nípa ògo Ọlọ́run? Number one person that will say about the glory of God, àwọn ni ẹni tí ayọ̀ wọn kún, àwọn ni ẹni tí ó ń yọ̀, àwọn ló lè sọ nípa ti ògo ti Ọlọ́run. Ẹni tí kì í yọ̀ kì í sọ nípa ògo Ọlọ́run. Praise the Lord. Because we have short time before we go into prayer. Ẹni tí kì í yọ̀, ẹni tí ò ní ìdùnnú, kò lè sọ nípa ògo Ọlọ́run. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò lè dìde láti yọ̀, nítorí ẹsẹ̀ Bíbélì yẹn sọ wípé arise and shine for the light has come. Àwọn wo ló ń dìde láti yọ̀? Àwọn ni ẹni tó ní inú dídùn, àwọn lẹni tí inú wọn dùn sí ohun ayọ̀, àwọn ni ẹni tí Ọlọ́run dá láre, àwọn lẹni tí Ọlọ́run ṣe lógo. Ṣùgbọ́n bí ènìyàn bá wà nínú ayé, bí ò bá rí ìdùnnú, wọn kì í yọ̀. Praise the Lord. Praise the Lord. Let's go into the Holy Scripture. The first Samuel, chapter 1. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ keje títí dé ẹsẹ̀ kẹjọ tó sọ wípé bí òun ti máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún nígbà tí Hánà bá gòkè lọ sí ilé Olúwa, bẹ́ẹ̀ ni Pẹ̀nínnà máa ń bà á nínú jẹ́. Nítorí náà a máa sunkún, kò sì jẹun. Nígbà náà ni Ẹlikánà ọkọ rẹ̀ bí léèrè pé, Hánà, èéṣe tí ìwọ fi ń sunkún? Èéṣe tí ìwọ kò sì jẹun? Èé tí ṣe tí inú rẹ̀ fi bàjẹ́? Èmi kò wá sàn fún ọ ju ọmọ 10 lọ bí? Ẹni tó bá rí ìbànújẹ́, wọn kì í lè yọ̀. Ẹni tó bá wà ní ipò àgàn, kò kí ń lè dunnú, kò kí ń lè yọ̀. Ẹ wò ó ní Pẹ̀nínnà ti bí ọmọ 10. Tábà ní kankan ní méjì, bóyá Pẹ̀nínnà lóde òní tó máa ń ṣe family planning. Maybe you apply family planning or you do family planning. Maybe 2 years interval or 3 years interval. Ló tún sọ pé ó fẹ́ bímọ. If let's assume pé ó kéré jù, Pẹ̀nínnà ò fi àyè sílẹ̀, ó fi àyè sílẹ̀ fún ọdún 2 sí ọdún 3 kó tó bímọ. Ó fi àyè sílẹ̀ fún ọdún 2
tàbí ọdún mẹ́ta kó tó máa bí ọmọdé yìí tó ti bí tẹ́lẹ̀. Ṣùgbọ́n èèyàn kan wà nínú ipò yẹn, èyí tí inú rẹ̀ kò dùn, èyí tó jẹ́ wípé ojoojúmọ́ ló fi ń sunkún nítorí ìṣẹ̀lẹ̀ kan ni, nítorí ipò tí ó wà. Kì í ṣe wípé Ọlọ́run mọ̀ sí, ọwọ́ Ọlọ́run ló wà níbẹ̀. Ṣùgbọ́n nítorí ká lè fi ògo Ọlọ́run hàn, ènìyàn tó bá ń banújẹ́ kìkì kò ń ráyọ̀, ènìyàn tó bá ń banújẹ́ kò ń rí ìdùnnú. Nítorí kí ló ṣẹlẹ̀ ni wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, a rí pé Bẹ̀nínà á máa ti ìgbà dé ìgbà bá nínú jẹ́ gbogbo ìgbà tó ń bá sọ wípé wọ́n lọ sí àpéjọpọ̀ àdúrà tàbí tó ń bá lọ sórí òkè láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkọ́kọ́ níbẹ̀ ni wípé ẹni tó bí ọmọ mẹ́wàá, let's assume that ó fi ọdún méjì sílẹ̀ kó tó bí mi. Nínú ọdún méjì ó dẹ̀ bí ọmọ mẹ́wàá tàbí ọdún mẹ́ta. Tó bá jẹ́ ọdún méjì, a máa sọ wípé 2 times 10, that is 20 years, which means Hannah has been barren for good 20 years. If it is 3 years, we now multiply 3 by 10, which is 3 by 10. How many years? 30 years. Which means Hannah has been barren for good 30 years. Kò rí ìdùnnú nílé ọkọ rẹ̀ fún odindi 30 ọdún. Ṣùgbọ́n nígbà tó máa tún àkókò, ẹni tó ń banújẹ́, Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀. Èèyàn kan Ọlọ́run máa gbọ́ àdúrà ẹ̀. Ní wákàtí bó ṣe ń gbọ́ àdúrà yìí, mo gbàdúrà ní ipò táyé tí fi ń bà ọ́ nínú jẹ́, ní orúkọ Jésù, Olúwa kó dùnnú ọdún. Ògo mi dé. Your glory has come. Báwo ni ògo èèyàn ṣe ń dé? Ìpele wo lògo ṣe máa ń wọnú ayé ènìyàn? Ìpele wo lògo ṣe máa ń farahàn? Ògo máa ń farahàn bí ènìyàn bá mọ Ọlọ́run. Praise the Lord. Ògo á máa farahàn bí ènìyàn bá mọ Ọlọ́run. Number 2 nìyẹn. Nígbà tí Hannah tó mọ Olúwa tán láti sọ wípé gbogbo àkókò tí wọ́n lọ sí Ṣílò yìí, wọ́n ti máa ń fi búrẹ́dì kó òun lómi ọbẹ̀ lọ. Òun náà wá decide, he make a decision. He determined. He decided that he will not eat from the gift they normally give to her again. Ó dẹ̀ sọ pé ó pinnu wípé òun nílò láti fẹ́ dúró àwọn béèrè nǹkan tó òun fẹ́. Èèyàn kan ń ṣàmì lọ́wọ́lọ́wọ́. Ipò tí ayé ti ń sọ wípé láti bà ọ́ nínú jẹ́, mo gbàdúrà ọwọ́ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ bẹ́ẹ̀. Gbọ́ mi ọmọ Ọlọ́run, no matter the challenge or challenges that you are passing through, just know that the hand of God is in it. Ọwọ́ Ọlọ́run wà níbẹ̀. Bí o bá lọ sí the verse 5 of that 1 Samuel chapter 1 verse 5, ó sọ wípé ṣùgbọ́n Hannah ní òun fi ìpín ẹni méjì fún nítorí tí ó fẹ́ Hannah, ṣùgbọ́n Olúwa ti ṣe ní inú. Ọkọ rẹ̀ fẹ́ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n nǹkan kan sọnù nínú ẹ̀, nǹkan kan sọnù nínú àjò ẹ̀, ògo kan sọnù. Kò ní ògo kan ó farasin, ògo kan kò di mímọ̀, ògo kan ò dé sínú ìrìn àjò rẹ̀. Èèyàn kan ló máa ṣàmì bí o ti ń ṣàmì lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà ògo táyé ní kò ní dé nínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Ó yá kó bẹ̀rẹ̀ sí ń farahàn ní wákàtí yìí. Mo ní ó yá kó bẹ̀rẹ̀ sí ń dé sínú ayé rẹ̀. Ó ní ògo Olúwa kó bẹ̀rẹ̀ sí ń farahàn nínú ayé rẹ̀. Hannah sunkún. Hannah ò rí ìdùnnú, kò rí ayọ̀ fún 20 ọdún tàbí 30 ọdún, good 20 to 30 years. Ènìyàn kan máa bà nínú jẹ́. Ṣùgbọ́n one day, ó pinnu ní ọkàn rẹ̀ wípé ọjọ́ tí a bá rí bínibí wọlé, bí rẹ̀ náà ti wá sórí ètò wákàtí ìbápàdé yìí, mo gbà ládùúrà bí Olúwa ti bá náà pàdé ní Ṣílò, Olúwa yóò bá ayé rẹ̀ pàdé. Olúwa nu omijé rẹ̀ náà á dẹ̀ sọ ẹ̀gàn rẹ̀ dògo. Ohun táyé ní kò ní dé, ògo táyé ní kò ní dé. Bí o ti ń ṣàmì lọ́wọ́lọ́wọ́, ká tó sọ wípé a sọ̀kalẹ̀ láti wákàtí yìí tí oṣù yìí máa fi parí, ògo náà máa dé sínú ayé rẹ̀. Praise the Lord. À ń sọ nípa ògo mi dé. Àwọn wo ló máa ń ní ògo yìí? Àwọn wo ló máa ń lò ó? Ẹni tó bá fẹ́ jẹ́ kí ògo rẹ̀ dé, ó nílò láti ní ìpinnu. Ìpinnu yẹn ni wípé ó nílò láti jígìrì. Nítorí nígbà tí Hannah fẹ́ rí ògo rẹ̀ lò, nígbà tó fẹ́ rí àánú gbà, ó jígìrì. Ó pinnu lọ́kàn rẹ̀ wípé nǹkan yìí tẹ̀, èmi ò tún bá yín ṣe mọ́.
òun náà nílò láti bá Olúwa sọ̀rọ̀, ó bá Olúwa sọ̀rọ̀. Nítorí tirẹ̀ náà jí ní wákàtí yìí tí ó decide láti má sùn, láti wá bá Olúwa pàdé, láti wá bá Ọlọ́run rìn ìrìn àjò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ẹlòmíì ti wà ní aago 9 àbọ̀ òwúrọ̀ báyìí, ṣùgbọ́n ó wá pinnu lọ́kàn rẹ̀ wípé ó fẹ́ bá Olúwa pàdé kí Ọlọ́run kó lè dá sí ìrìn àjò rẹ̀. Ṣùgbọ́n bó ti ń ṣe àmì lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà ògo ìyanu tó máa fi ọmọ, tó máa jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó farahàn, ọ̀run kó tàn sínú ayé rẹ̀. Isaiah sọ wípé, arise and shine, for the light has come and the glory of the Lord has risen. Àwọn wo ni ògo mọ́lẹ̀ fún? Àwọn wo ni ògo ń tàn? Àwọn wo ló ń tàn ògo? Ṣùgbọ́n gbọ́ mi yé ọmọ Ọlọ́run, ohun kan á máa ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, kì í ṣe nípa ọwọ́ Ọlọ́run nìkan ló máa ń dá ògo dúró. Ọwọ́ agbára ayé gan máa dá ògo dúró. Ayé á máa tẹ ògo rẹ̀, ayé á máa jókòó lé ògo ènìyàn mọ́lẹ̀, nítorí wọn ò fẹ́ jẹ́ kó ṣe rere, nítorí wọn ò fẹ́ jẹ́ kó sún síwájú, nítorí wọn ò fẹ́ jẹ́ kó dìde. Gbọ́, ogun abínibí, ogun ẹ̀jẹ̀ á máa rí èèyàn mọ́lẹ̀ sínú ògo. Bó ti gbé ayé Jábésì, ìyá tó bí lọ́mọ ni ò jẹ́ kó rógo lò láyé. Ìyá tó bí lọ́mọ ló tẹ ògo rẹ̀ rè nípa orúkọ tí a sọ, nípa ọjọ́ tó fi ré, nítorí ó sọ pé òun bí nínú ìbànújẹ́, ọmọ ìbànújẹ́ sí la ó máa pè, òun ní ìtumọ̀ Jábésì. Ṣùgbọ́n ní ọjọ́ tí Jábésì náà pinnu láti gbàdúrà gẹ́gẹ́ bí Hánà ti ṣe, ọjọ́ yẹn ní ìtún ayé wọn yí padà. Hannah prayed and God turned around. Ọlọ́run turn around the situation of her. The same thing, Jabez. Today, as you are listening to this message, ohunkóhun tó lè máa là kọjá, tó lè jẹ́ ìṣòro, tó lè dàbí ìdojúkọ, lónìí ọwọ́ agbára á tàn lónìí lórúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run ọ̀gá ògo máa tàn ní orúkọ Jésù. Wákàtí ìbápàdé ló lọ lọ́wọ́lọ́wọ́ láti lè ṣe comment ministry. Gba èyí tí ń ṣe òjíṣẹ́ Olúwa Prophet Ìgbàgbọ́yẹmí Adékọ̀yà. Olúwa yóò dá ọ láre ní orúkọ Jésù. À ń sọ nípa ògo mi dé. Nígbà tí Jábésì gbàdúrà, ògo rẹ̀ dé. Ìwọ náà ti pinnu láti gbàdúrà lówùúrọ̀ yìí àti láṣálẹ́ yìí àti lọ́gànjọ́ yìí. Bó dẹ̀ ti ń gbàdúrà lórúkọ Jésù, ògo rẹ̀ kò ní wọmi. Mo ní ògo rẹ̀ kò ní wọmi. Gbọ́ ọmọ Ọlọ́run, ọwọ́ a máa tún ènìyàn dá, ọwọ́ a máa ṣe ìkà fún ènìyàn. Ṣùgbọ́n Ọlọ́run ní májẹ̀mú fún àwọn àyànfẹ́ tirẹ̀. Ó sọ wípé, ó ní nítorí kíyèsí òkùnkùn bu ayé mọ́lẹ̀, nínú òkùnkùn agbára kan á máa ṣiṣẹ́. Òun ní agbára terrestrial power. The terrestrial power have dominion láti ṣiṣẹ́ lórí àwọn ayé àwọn èèyàn kan. Ayé àwọn wo dẹ̀ ní agbára terrestrial máa ti ń ṣiṣẹ́ jù? Òun ní ayé tí ò fi bẹ́ẹ̀ súnmọ́ Ọlọ́run. Kì í dẹ̀ ń ṣe pé ayé tí ò súnmọ́ Ọlọ́run nìkan, ayé tó súnmọ́ Ọlọ́run gan náà wọ́n máa ń kọjú sí. Nítorí ẹ̀ ní àwọn Yorùbá tó máa ń gbàdúrà, wọn sọ wípé adarí ogun, aṣáájú ogun lójú ń dojúkọ. Kò sí ẹni tí agbára yẹn kò lè dojúkọ. Torí ẹ̀ l'Olúwa ṣe sọ wípé ó ní kíyèsí òkùnkùn bu ayé mọ́lẹ̀, àti òkùnkùn bìrìbìrì bu àwọn ènìyàn. Òkùnkùn bu àwọn ènìyàn. Àwọn wo lòkùnkùn? Tí òkùnkùn má ti bu ènìyàn, kò lè ríran láti lògo, kò lè ṣògo, kò lè lògo, kò lè rí ògo. Nítorí òkùnkùn ti bò, unless the Lord kindle light into his or her life, that is gbà yẹn ló ṣe máa bẹ̀rẹ̀ sí ń lògo. Praise the Lord. Nítorí ọjọ́ tí Hánà tọ́lọ́run tàn mọ́lẹ̀ sínú ayé ìrìn àjò Hánà láti lè gbàdúrà, tó lọ àṣì lójú, ìmọ́lẹ̀ ló mọ́lẹ̀ sí, ló fi mọ̀ ó yẹ kó ń gbàdúrà. Nítorí inú òkùnkùn ni ìrìn àjò ẹ̀ wà láti ọjọ́ pípẹ́ nígbà kan sẹ́yìn. Ṣùgbọ́n níjọ́ tí Olúwa ṣí lójú wípé ó yẹ kó ń kúnlẹ̀ láti gbàdúrà, ọjọ́ náà ní ìdùnnú wọnú ayé, ọjọ́ náà ní ayọ̀ wọnú ayé. Ṣùgbọ́n gbọ́ ọmọ Ọlọ́run, bí ayọ̀ bá ń bọ̀, Sátánì náà gbéṣẹ́. A ó lo ohun agbára tí ò sí láti fi kọjú ìjà sí ohun tó wà. Òun ni Hánà bá pàdé nígbà tó gbàdúrà. Ìránṣẹ́ Ọlọ́run gangan ló tún sọ wípé kó ọtí rẹ kúrò níbí báyìí. Ó ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Bí ìwọ náà bá máa béèrè question kan lọ́wọ́ ara ẹ̀, wá sọ wípé ṣèbó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run yẹn mọ̀ wípé Hánà ó nílò ọmọ, nǹkan báyìí ló jẹ́ ìṣòro ẹ̀. Ṣùgbọ́n a tún fẹ́ dánwò ní àkókò yẹn. Kí ògo èèyàn kó tó lè dé, you will be tested. Kí ògo kó tó lè rí ògo lò, ó lanú àdánwò kọjá, ó gbanú àwọn ìṣòro kan kọjá. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dá sí ìrìn àjò Hánà, ó lọ sí chapter 2 of 1 Samuel, ó bẹ̀rẹ̀ sí ń yìn Ọlọ́run.
ẹni tí ò bírí àgàn ó di ọlọ́mọ méje. Somebody is going to say amen. I decree, where they have been mocking you, today God will put a smile in your face, in your mouth, in the name of Jesus. Ibi tí wọ́n ti ń gàn ọ́, mo ní Olúwa yóò pa ẹ̀gàn rẹ rẹ́ ní orúkọ Jésù. Mo ní òòtún sunkún mọ́, òòtún sunkún kíkorò mọ́. Gbogbo omijé, gbogbo ohun tó ń gba omijé lójú rẹ, kò tún gba omijé lójú rẹ mọ́. Anna gbóhùn àdúrà sókè. Anna, ẹni tí ó gbogbo rẹ bá dé ló máa ń yọ̀ láti yin Ọlọ́run. Because she lived a fulfilled life. And God answered her prayer. She went ahead to give praises to God Almighty. Torí Hannah saw, look at that verse 3 of 1 Samuel. Okay, let me just read from verse 1. Hannah sì gbàdúrà pé ọkàn mi yọ̀ sí Olúwa. Ìwo mi ni agbésókè sí Olúwa. Ẹnu mi sì gbọ̀rọ̀ lórí àwọn ọ̀tá mi nítorí èmi yọ̀ ní ìgbàlà rẹ̀. Ẹni tó bá yọ̀ ó di dandan kó rí ìgbàlà Ọlọ́run. Ẹni tó bá rí ìgbàlà Ọlọ́run ó di dandan kó yọ̀. Nítorí kí ni inú Hánà dùn, ayọ̀ rẹ̀ kún, ṣùgbọ́n gbọ́ ọmọ Ọlọ́run. He that laugh last, laugh best. Ẹni tó rẹ́rìn gbẹ̀yìn òun ló máa rẹ́rìn títí láé. Ó lè máa la àwọn ìdojúkọ kankan já kó máa rí àwọn ẹlẹgbẹ́ rẹ tẹ́jọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò kan ti sún síwájú, ṣùgbọ́n ó dàbí pé rẹ wà níbi tó wà kó wá máa rò pé Ọlọ́run gbàgbé ẹ, Ọlọ́run gbàgbé ẹ. Mo fẹ́ yẹ kó mọ̀ yẹn ni. Nítorí kí ni Ọlọ́run ò gbàgbé rẹ. Ọlọ́run máa ń pín bó ti mú láti máa fi fún olúkúlùkù. Ọlọ́run á máa pín, ṣùgbọ́n Ọlọ́run ò gbàgbé ẹ. Ọlọ́run kàn fẹ́ fi mú àwọn nǹkan jáde kí gbogbo ènìyàn kó lè máa bẹ̀rù ẹ̀. Ó ní ó fi ohun tí ò sí ó fi dààmú ọlọ́gbọ́n kí ọlọ́gbọ́n kó lè máa bẹ̀rù Ọlọ́run, kó lè mọ̀ wípé Ọlọ́run yìí òun nìkan lọ́ba. And I pray as you are listening to this message, there is going to be a turnaround in your life in the name of Jesus. God is going to put a smile in your life, in your face, in your mouth, in the name of Jesus. Bí èèyàn bá rẹ́rìn gbogbo yín ẹ̀ náà máa rí ń ta yín. Bí èèyàn bá rẹ́rìn músẹ́ ó máa farahàn lójú rẹ̀. Lórúkọ Jésù, Olúwa dùn ọ́ nínú. Ohun tó fi ń sọkún nínú ẹ̀ tí ò jẹ́ kí ògo Ọlọ́run dé, táyé fi ń pẹ́gàn rẹ̀ ní òní, Olúwa nu omijé rẹ̀ nù. Ẹ̀gàn rẹ̀ á sì di ògo. Kí là ń sọ ni pé Ọlọ́run ó jẹ́rìí títóbi agbára rẹ̀. Ẹgbọ́n nǹkan tó sọ ní verse 3. The verse 3 of 1 Samuel chapter 2. Ó sọ yìí pé má ṣe halẹ̀. Má jẹ́ kí ìgbéraga ó ti ẹnu yín jáde, nítorí pé Ọlọ́run olùmọ̀ ni Olúwa, láti ọ̀dọ̀ rẹ̀ wá ni ó ti mọ ìwà. Má halẹ̀ mọ́. Àwọn ìjọ wa kan sí Anes wọ́n kọrin kan wípé má ṣe halẹ̀ mọ́ ìwọ alágbára, má ṣe gbéraga, ìwọ oníṣègùn, má gbéraga, má halẹ̀. Àwa ti ní Jésù, ó ti ní Jésù, nítorí Ọlọ́run bá ọ pàdé lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ máa bá ọ pàdé, ó dẹ̀ máa ṣe ohun ìyanu ńlá. Gbọ́ the verse 4 of that chapter, Isaiah 16. Ó ní gbé ojú rẹ sókè, lift up your eyes now. Ẹni tó bá fẹ́ wọnú ògo, ẹni tó bá fẹ́ rí ògo lò, ẹni tí ògo rẹ̀ yóò dé, ẹni tí ògo rẹ̀ dẹ̀ ti dé, ó nílò láti gbé ojú sókè òkè ọ̀run láti bẹ̀ Ọlọ́run láti gbàdúrà. Yes, kí o sì wo gbogbo wọn ṣara wọn jọ pọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Àwọn ọmọ rẹ ọkùnrin yóò ti ọ̀nà jíjìn wá, a ó sì tọ́jú àwọn ọmọ rẹ obìnrin ní ẹ̀gbẹ́ rẹ̀. Mo gbàdúrà lónìí ní orúkọ Jésù, Olúwa yóò tọ́jú rẹ. The master prayer that I am saying, that and I will continue to say, that I will continue to tell people, the master prayer that you need to be praying or to be telling God, that is, God, take good care of me. Nítorí ẹni tí Ọlọ́run bá ń tọ́jú kò ń ráre, number 1. Ẹni tí Ọlọ́run bá ń tọ́jú kò ń rí ìdààmú, number 2. Ẹni tí Ọlọ́run bá ń tọ́jú kò ń la ìpọ́njú, bó tilẹ̀ wù kó la ìpọ́njú, Ọlọ́run àmbẹ̀. Ẹni tí Ọlọ́run bá ń tọ́jú, Ọlọ́run á máa gbé wọn sókè. Ẹni tí Ọlọ́run bá ń tọ́jú á máa yọ̀ nínú ògo. Ẹni tí Ọlọ́run bá ń tọ́jú, ìjì ayé kan kì í gbé mì.
And I pray as you are listening to this message, as we are about to enter prayer, nítorí àní àkókò, I might continue. Nítorí we are going to call this part 1 of the message of Ògo mi dé. Nítorí ẹni tí Ọlọ́run bá ń tọ́jú, Ọlọ́run máa ń ṣe ìràpadà nínú ayé wọn. Mo gbàdúrà, Olúwa yóò ṣe ìràpadà fún ọ lónìí lórúkọ Jésù. Lórúkọ Jésù, Olúwa ò dẹ̀ ní fi ọ́ sílẹ̀. Ògo rẹ yóò dé. I'm going to end it. I'm line it up in verse 5. Láti wọnú àdúrà. Verse 5 sọ wípé ó ní nígbà náà ni ìwọ ó rí ojú rẹ yóò sì mọ́lẹ̀, ọkàn rẹ yóò sì yí padà, yóò sì di ńlá, nítorí a ó yí ọ̀rọ̀ òkun padà sí ọ. Ọ̀rọ̀ òkun Olúwa máa yí padà sí ọ. Ìjẹ́ àti rí alágbára kan tó gbé 33,000 of liters of truck tó lọ sí etí òkun of millions láti lè lọ pọn mi òkun láti lè gbọ́n tán kò sí. Bí ò bá rí bẹ́ẹ̀, bí ó bá jẹ́ bẹ́ẹ̀, mo gbàdúrà, mo ní lórúkọ Jésù ohun ògo táyé t'Olúwa máa ṣe nínú ayé rẹ, táyé ò lè dáwọ́ bò, ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ iṣẹ́ ní wákàtí ní orúkọ Jésù. As you are going to round up, àti fẹ́ wọnú àdúrà ni ẹ, ṣé àwọn aládùúrà ti débẹ̀, ṣé o ti lè o ṣe tán láti gbàdúrà wípé Olúwa ògo mi dé lónìí, Olúwa mú ògo mi dé. This is the part 1 of the message of Ògo mi dé that we are going to pray. Now we want to pray. A fẹ́ wọnú àdúrà. Ṣé o ti ṣetán láti gbàdúrà? Are you ready for this prayer? Sọ fún Olúwa. First and foremost, I want you to thank God once again. I want you to appreciate God. Nítorí nínú ọpẹ́ nínú ìyìn lèèyàn máa fi ń rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. As we are rounding up, we have rounded up already, and we are entering into the segment of prayer. Now, just tell God, God, I thank you, Lord, for giving me the privilege and opportunity to listen to this message. Olúwa gbọ́ ọpẹ́ mi. Ṣé o ti ṣetán? Jí ènìyàn kan, fọwọ́ táàpù èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń pé kó má sùn àti wọnú agbami àdúrà. Bí ò bá tiẹ̀ lórí ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àti débi àdúrà bẹ̀rẹ̀ sí ràn án lọ́wọ́ wípé jí ní wákàtí yìí kó wá gbọ́ àdúrà. Jí ní wákàtí yìí kó wá wọnú ògo. Mo gbàdúrà bó o ti ń gbàdúrà lórúkọ Jésù, ohun ìyanu ọ̀tun ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ pé, oh Lord my Father, I thank you for giving me the privilege to listen to this message. Father Lord, may your name be glorified in the name of Jesus. Ó yá bẹ̀rẹ̀ sí ń sọ ọ́ di àdúrà. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yẹn. Wípé Olúwa ó ṣe nítorí tí o mú mi rí àánú gbà, àánú ni mo rí gbà. Olúwa ó ṣe nítorí tó fún mi lórí ọ̀fẹ́ láti wá farahàn ní wákàtí ìpápàdé láti ilé iṣẹ́ comment ministry lọ́wọ́ ìránṣẹ́ Olúwa prophet Ìgbàgbọ́yẹmí Adékọ̀yà wípé Olúwa mo dúpẹ́ nítorí tó fún mi lórí ọ̀fẹ́ yìí. Olúwa mo yìn ọ́ lógo nítorí tí o ń nu mi jẹ́ mi nù, nítorí o ń nu mi jẹ́ mi nù. Mo dúpẹ́ nítorí tí o sọ ẹ̀gàn mi dògbò, o wá sọ ẹkún mi dẹ̀rín. Mo dúpẹ́ nítorí tí o fi ayọ̀ fún mi lónìí. Ó yá bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Continue to thank God that God has wiped away your tears tonight. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ti nu omijé rẹ nù kúrò ní èyí tí ń ṣe òwúrọ̀ kùtù yìí. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìgbé ayé rẹ ti di ọ̀tun. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa ó ṣe o. Olúwa ó ṣe nítorí mo rí àánú gbà. Nítorí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Bí o bá gbọ́ mẹ́sẹ̀gì yìí, àánú lórí gbà. Nítorí Ọlọ́run fẹ́ fọwọ́ agbára láti fi mú ọ jáde lọ sí ìpínṣẹ́ ilẹ̀ májẹ̀mú ilẹ̀ ògo nì. Ó yá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa ó ṣe, Olúwa ó ṣe, Olúwa ó ṣe. Kì í ṣe gbogbo ènìyàn ló rí orí ọ̀fẹ́ yìí. Nítorí Olúwa fún mi lórí ọ̀fẹ́ láti wá gbàdúrà. Olúwa fún mi lórí ọ̀fẹ́ láti wá kégbé pè ọ́. Olúwa ó ṣe. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa mo dúpẹ́ pé ògo mi ti dé. Mo dúpẹ́ pé ògo mi ti dé. Mo dúpẹ́ pé ògo mi ti dé. Mo dúpẹ́ pé ọlá mi ti dé. Mo dúpẹ́ pé ayọ̀ mi ti dé. Mo dúpẹ́ Olúwa nítorí tí o ti sọ ẹ̀gàn ayé mi dògo. Gbogbo ohun tó ń là kọjá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀. Gbogbo ohun tó ń là kọjá, whatever things that you are passing through, continue to appreciate God, continue to thank God based on it in the name of Jesus, and God is answering your prayer right now. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lórí èyí tí ń ṣe ìdojúkọ tí o ní yẹn. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí èyí tí ń ṣe ìṣíni nínú tí ò tí ì farahàn ṣùgbọ́n tó yẹ kó farahàn. Ó yá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa Olúwa ti ṣí ọ nínú. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa Olúwa ti dá ọ láre lórí iṣẹ́ ìyẹn. Ó yá máa dúpẹ́. Ó yá máa
máa dúpẹ́ wípé Olúwa ti gbà fún ọ. Olúwa máa dúpẹ́ wípé ọmọ tí ò dùn ọ́ nínú wípé ó ti bẹ̀rẹ̀ sí ń dùn ọ́ nínú. Máa dúpẹ́ lórí ẹ̀. Máa dúpẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ sí ń dọ̀rọ̀, ó ti bẹ̀rẹ̀ sí ń jọ̀rọ̀ ohun gbogbo nítorí táyé ò sọ pé kó má jẹ ọlá rẹ̀. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí ń jẹ ọlá rẹ̀ lónìí. Ó yá bẹ̀rẹ̀ sí ń dúpẹ́. Ó nílò láti dúpẹ́. Ó nílò láti yin Ọlọ́run. Ó nílò láti gbé ògo rẹ̀ ga nínú òdojúkọ yẹn ní àìnílé lórí. Ó yá máa dúpẹ́ wípé Olúwa ó ṣe nítorí tí ó ti sọ ẹ̀gàn mi dògo. Ó yá máa dúpẹ́ lórí àkẹ́tì àárẹ̀ tó wà, ohun tó dàbí ìdojúkọ nínú omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀. Máa dúpẹ́ wípé Olúwa ti mú jáde, wípé Olúwa ti mú kúrò, Olúwa ti bá ìsàn wé. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé àwọn ọmọ rẹ̀ ti sànjọ́. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn ọmọ rẹ̀ ti di oníṣẹ́ ní wákàtí. Ó bí gbogbo wọn kalẹ̀, kò sí nǹkan kan tó ní adé lórí wọn nínú wọn. Ó wá fẹ́ dàbí ìbànújẹ́ fún ọ. Ó yá bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn ọmọ mi ti ládé lórí. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn ọmọ mi ti ní ibùjókòó ayọ̀. Bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èmi náà ti di aláyọ̀. Ògo ni fún Jésù òkè ọ̀run. Dúàdúrà Jésù Olúwa wa. In Jesus' mighty name we pray. In Jesus' mighty name we pray. In Jesus' mighty name we are praying. Ó sọ fún Ọlọ́run gbọ́, kò sí bí èèyàn ṣe lè wà kó má dẹ́ṣẹ̀. Mo fẹ́ Olúwa ní kí n sọ fún wa pé ká gbàdúrà yìí. Oh Lord, níbi tí mo ti ṣẹ̀, tí mo ti sọ ògo nù, tí ògo ti nù nínú ayé mi, ẹlòmíì nípa ìfàyàlàyà ìbálòpọ̀, ẹlòmíì sọ ògo nù láti pàṣẹ ojú oorun. Gbọ́ ọmọ Ọlọ́run, sọ fún Olúwa, Olúwa o, ibo ni mo ti ṣì, níbo ni mo ti sọ ògo nù nípa ẹ̀ṣẹ̀. Ó yá bójú àánú rẹ̀ wò mí, kó dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Yọ mí kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀. Olúwa yọ mí kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ tí kì í jẹ́ kó ògo kó dé, tí kì í jẹ́ kó ògo kó sọ̀rọ̀, tí kì í jẹ́ kí ènìyàn kó lu àlùyọ. Olúwa gbogbo ìgbèkùn ẹ̀ṣẹ̀, every cobwebs of sin in my life, Father Lord, cast it out today in the name of Jesus. Gbogbo ìgbèkùn ẹ̀ṣẹ̀, Olúwa mú kúrò nínú ayé mi. Gbogbo ìgbèkùn ẹ̀ṣẹ̀ tó dé ògo mi sójú kan, tó jẹ́ kí ògo kó sọ̀rọ̀, tó jẹ́ kí n ríṣẹ́, tó jẹ́ kí n rọ́nà lọ, tó ń jẹ́ kí ènìyàn kó máa sẹ̀rọ. Ó yá bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mi. Ó yá continue to pray. Tell God. Mo gbàdúrà, mo mọ̀ wípé àwọn aládùúrà ti wà ń bẹ̀, ṣé ó ti wà ń bẹ̀? Ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà wípé Olúwa o, ogun ẹ̀jẹ̀ tó ti sọ mí di ẹlẹ́ṣẹ̀ lórúkọ Jésù. Ó yá fàánú rẹ̀ dáríjì mi. Olúwa máa dáríjì mi. Ó yá dáríjì mi. Ó yá dáríjì mi. Gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kó bẹ̀rẹ̀ sí béèrè fún ìyọ́nú Ọlọ́run. Ó yá máa béèrè. Ó ní ènìyàn kò lè rí ohunkóhun gbà lọ́dọ̀ Ọlọ́run bí ò bá ṣe pé a bá fi fún láti ọ̀run wá. Ó ní ìwé John 9:31. Ó bí ènìyàn bá wà nínú ẹ̀ṣẹ̀ kò máa lè rí nǹkan kan. Ẹlẹ́ṣẹ̀ kan kò lè rí ògo Ọlọ́run. Ó yá béèrè fún ìyọ́nú, béèrè fún ìdáríjì, béèrè fún èyí tí ń ṣe orí ọ̀fẹ́ tuntun, béèrè fún èyí tí ń ṣe ìyàsí mímọ́. Ó yá bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa yà mí sí mímọ́, ya ilé mi sí mímọ́, ya ibùsùn mi sí mímọ́, ya ohun gbogbo tí mò ń dáwọ́lé, ó yá yà á sí mímọ́. Àkókò ẹ̀ lẹ́yìn àjíǹde ní, lẹ́yìn ìgùnkèrè ọ̀run ní, Olúwa o, mo bẹ̀ ọ́, ó yá wá yà mí sí mímọ́, ó yá wẹ̀ mí nínú orí ọ̀fẹ́ rẹ. Gbàdúrà Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Àṣẹwọnú àdúrà ni, àṣẹfẹ́ bẹ̀rẹ̀ àdúrà ni. Ó sọ fún Ọlọ́run, Olúwa, agbára ìṣògo tó ń gba ògo fún ènìyàn, ó yá jẹ́ kó darapọ̀ mọ́ ayé mi. Ó fẹ́ gbàdúrà fún agbára. Bí ènìyàn ò bá ní agbára, ó gan àwọn ayé á jẹ́ èèyàn báṣubàṣu. Bí ènìyàn ò bá dá lágbára nínú ayé á tẹ̀yàn báṣubàṣu. Ayé á tún gbògo, á tún lọ máa lògo yẹn níbojì, nítorí wọn ò ní jẹ́ kó bí ayé. Wọ́n á pa dojú ẹ̀ bolẹ̀, wọ́n á tún lọ gbéṣẹ́ fún. Nígbà tó bá tún kú tán, á tún lọ di àkúdà yíyà tó yẹ pé á tún lọ máa ṣiṣẹ́ nínú oko. Olúwa o, bí agbára iná rẹ̀ wọ̀ mí, sọ mí di alágbára táyé ò ṣe rí fín, agbára tó gun ayé ò lè rí fín. Ó yá gbé wọ̀ mí ní wákàtí. Ṣé o mọ àdúrà wà mẹ́? Ó yẹ já sọ ọ́ di àdúrà. Father Lord, empower me. Father, empower me. The power that no one can just disgrace. Oh Father Lord, give it unto me. Release it unto me. Olúwa rọ̀ mí ní agbára tẹ́nìyàn ò lè yẹ̀yẹ́, agbára táyé ò lè
yẹ̀yẹ́, agbára tọ́ta ò lè yẹ̀yẹ́. Olúwa sọ mí di alágbára, ó yá sọ mí di alágbára, ẹ̀mí mímọ́ sọ mí di alágbára, Olúwa sọ mí di alágbára, ó yá bẹ̀rẹ̀ sí béèrè fún agbára. Ṣó ń gbàdúrà yìí, ṣáládùúrà ti wà ń bẹ̀, ràn èèyàn kan lọ́wọ́, bẹ̀rẹ̀ sí sọ fún pé àwọn aládùúrà ti dé orí ètò wákàtí ìbápàdé rẹ ní ògo mi dé. Ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà, Olúwa sọ mí di alágbára, Olúwa ró mi ní agbára, Olúwa sọ mí di alágbára, Olúwa ró mi ní agbára, agbára tó borí ayé, agbára tó ń gbógun mi, agbára tó ń gbógun mi, Olúwa gbé wọ̀ mí, agbára tí ayé ò lè rí fẹ́, Olúwa gbé wọ̀ mí. My Lord, empower me. Father, Lord, empower me spiritually, physically, empower me in the name of Jesus. Ó yá bẹ̀rẹ̀ sí bọ́ Ọlọ́run sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Olúwa sọ mí di alágbára, ẹ̀mí mímọ́ sọ mí di alágbára, wákàtí ìbápàdé ni. Olúwa, this is the hour of encounter. Father, Lord, connect with me, oh Lord, connect with me, oh Lord, connect with me, oh Lord, and empower me, empower me, empower me, inwardly, outwardly, empower me, empower my family, empower my children, empower my work. Olúwa ró iṣẹ́ mi lágbára, Olúwa ró àyànmọ́ mi lágbára, gbàdúrà lórí àyànmọ́ rẹ, wípé Olúwa kó sọ àyànmọ́ rẹ lágbára. Olúwa gbàdúrà, máa gbàdúrà, pray concerning your destiny, that the Lord should empower your destiny for you. Continue to pray, continue to tell God, God Almighty, empower me, God Almighty, empower me in the name of Jesus. Olúwa sọ mí di alágbára, ró ilẹ̀ mi ní agbára, ró ayé mi ní agbára, Olúwa ró àwọn ọmọ mi ní agbára, gbogbo ohun tó mí nínú ayé mi àti ohun tó mí, ó yá bẹ̀rẹ̀ sí sọ di alágbára. Ṣé ètò aládùúrà tí wà ń bẹ̀, ṣé àwọn aládùúrà tí wà ń bẹ̀, ṣé òun gbàdúrà yìí, ṣé kìí ṣe pé òun sùn, ṣé kìí ṣe pé òun tó ń gbé, ṣé kìí ṣe pé òun jẹun tó ń jẹ tì, kó bẹ̀rẹ̀ sí gbàdúrà wípé Olúwa o, ó yá fagbára rẹ hàn nínú ayé mi. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ènìyàn nílò agbára nínú ayé yìí. Gbọ́ mi, 2 categories of people ló wà. Àwọn tó lágbára àti ẹni tí ò lágbára. Ẹni tó lágbára, òun ni ó di iná tí ayé ò lè rí fín. Ẹni tí ò lágbára, òun lógún máa ń rí fín, òun lógún máa ń sọ de ìdàkudà. Gbọ́ mi yé ọmọ Ọlọ́run, mo fẹ́ ṣàpèjúwe nǹkan fún ẹ kó lè mọ̀ pé o nílò agbára. Bí ènìyàn bá ṣe rice tó gbóná kó gbé sílẹ̀, àti rice tó ti sè tó gbé sílẹ̀ tó ti tutù, nínú méjèèjì tó gbóná àti tó tutù, èwo lè ṣiṣẹ́ máa bà sí ló máa bẹ̀rẹ̀ sí yín ìdẹ́tí? Èyí tó tutù. Ìyẹn túmọ̀ sí wípé ìgbé ayé tó bá tutù, òun ni ìgbé ayé tí kò ní agbára. Ìgbé ayé tó bá tutù, òun ni ìgbé ayé tí ò ní iná nínú. Ìgbé ayé tó bá tutù, òun láyé máa ń gùn báṣubàṣu, òun láyé máa fi ń ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ lọ ní ojú ìran. Ìgbé ayé tó bá tutù, òun náà máa ń dè lókun mọ́ lọ́rùn. Ìgbé ayé tó bá tutù, òun náà máa ń mú lọ sínú oko láti lọ fi ṣe kádòkó or whatever they call it. But ìgbé ayé tó bá ní iná nínú, tell me, ṣé tó bá bu ráìsì gbígbóná sílẹ̀, ṣé ṣinṣin lè bá sórí ẹ̀ láti yín sí? Kò possible, it's not possible. Ìyẹn túmọ̀ sí pé ráìsì tó gbóná àfiwé ènìyàn tó jẹ́ wípé ó jiná nínú agbára, ó jiná nínú ọ̀rọ̀, ó jiná nínú àdúrà. Òun ní agbára, òkun kan ò ṣe lè gain access, ní ò ṣe lè súnmọ́ láti lè ṣe ní ibi. Ìwọ náà gbàdúrà, ó sọ fún Ọlọ́run, Olúwa tún ní agbára mi ṣe, Olúwa sọ mí di alágbára. You need that prayer. Kéèyàn tó lè wọnú ògo, kéèyàn tó lè rí ògo lò, ó nílò agbára. Olúwa ró mi ní agbára. Ẹ̀mí mímọ́ sọ agbára rẹ kalẹ̀. Agbára tí ò ṣe rí fíṣẹ̀, agbára iná Olódùmarè, ó yá gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa sọ mí dáadáa. Ó yá continue to pray, ó yá gbàdúrà. Jehova Jésù Kristi, Olúwa Ọlọ́run alágbára, Olúwa mọ kébè bí ọ, ó yá fi agbára rẹ hàn nínú ayé mi, Olúwa fi agbára rẹ hàn nínú ayé mi, Olúwa fi agbára rẹ hàn nínú ayé mi. Olúwa sọ mí di iná, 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 Olúwa sọ mí di iná. Inú àjíǹde, ó yá la ayé mi kọjá, inú àṣẹ àdúrà, ó yá bí ayé mi wò, inú àṣẹ ìbápadà, ó yá wọnú ayé mi, inú àṣẹ ìbápadà, ó yá wọnú ayé mi, inú ìdáǹdè, ó yá wọnú ayé mi, inú àgbà ìtura, ó yá wọnú ayé mi, inú àgbà ìṣẹ́gun, ó lọ wọnú ayé mi, Olúwa sọ ayé mi di iná. Ṣé
Show gbàdúrà. Are you praying that prayer point? Now God should turn your body system to fire. God should turn your body system to fire. Father Lord, ignite your fire in me. Olúwa tan iná rẹ nínú àgọ́ ara mi. Olúwa fi iná rẹ sínú àgọ́ ara mi. Olúwa sọ mí dínà. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Wípé Olúwa sọ mí dínà. Kéèyàn kó tó lè wọnú ògo. Kéèyàn tó lè máa ṣògo. Ó máa làwọn kan kọjá. Ṣùgbọ́n ohun tó máa gbé dúró ni èyí tí ń ṣe agbára ọ̀rọ̀. Ohun tó máa gbé dúró ni èyí tí ń ṣe agbára Ọlọ́run. Ó yá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Ṣó ń gbàdúrà. Má sùn o. Má sùn o. Má sùn o. Àkókò ìpele tó wà ó ti pẹ́ tó. Ó ti tó gẹ́. Ó yá gbàdúrà. Olúwa mú mi kúrò ní ipò ojú kan kó sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára. Gbàdúrà Jésù Olúwa wa. In Jesus' mighty name we pray. You are still going to pray once again that this prayer point you are going to tell God, ó sọ fún Ọlọ́run báyìí wípé break me and remold me. Olúwa wó mi palẹ̀ kó sì tún mi mọ́. Oh God. Èèyàn kan ló máa gbàdúrà yìí o. Wípé Olúwa wó mi palẹ̀ kó tún mi mọ́. Olúwa wó ayé mi palẹ̀ kó tún mọ́. Ọjọ́ tí ẹ̀rù Ọlọ́run ti bà mí, ọdún náà mo rántí ọdún tá a wà nílùú Ọ̀fà precisely mi ní mú kan mọ́kan. Tí èyí ti ń ṣe ọmọ kékeré 9 years old tó ń mú wá lákòókò yẹn tó bẹ̀rẹ̀ sí ń tún àṣírí àwọn òkùnkùn. Ìjọ yẹn lẹ̀rù Ọlọ́run ti bà mí lórí àwọn nǹkan kan. Ènìyàn ò ṣe fojú di. Èèyàn ò ṣe fojú di o. Wọ́n bá ń sọ pé nǹkan máa ń disappear. Mo ò gbàgbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n ní ọjọ́ yẹn gangan ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi àti ìránṣẹ́ yẹn àtàwọn kan ní church níbẹ̀. Ohun yẹn disappear. Ìyẹn túmọ̀ sí wípé ohun tí wọ́n bá ń sọ pé wọ́n fẹ́ lò tó wọ́n bá tí ìyà sí mímọ́ gbọ́ ọmọ Ọlọ́run kò ní ìtumọ̀. Bó bá fẹ́ lo nǹkan bó o bá yà sí mímọ́ agbára ayé lè dominate lórí ẹ̀. But anything that you want to use and you sanctify it, you call the name of God on it. But they don't have access. They don't have power. Ìránṣẹ́ yẹn ó fi ọwọ́ agbára òkùnkùn ó fi mú nǹkan tí gbogbo ènìyàn lè fojú rí tí gbogbo ènìyàn dẹ̀ ń rí less than a minute, a second ó dẹ̀ mú kúrò ńbẹ̀. Thereafter làṣírí tí òun gbọ́ngàn náà ó jẹ́wọ́ wípé nǹkan báyìí lòun ṣe. Ọmọ Ọlọ́run ó máa gbàdúrà. Àwọn tó ń wà lórí ètò tó ń bá ní àṣẹ tó ń bá ń gbọ́ wọ́n á máa jẹ́rìí sí nǹkan tí mò ń sọ. Ó máa gbàdúrà. Olúwa wó mi palẹ̀ kó tún mi mọ́. Ó nílò agbára yìí o nítorí ìrìn àjò tó ń mú ọ̀tá rẹ̀ rìn lójú ìran láṣálẹ̀ yìí ní ọ̀gànjọ́ yìí ní wákàtí lọ́lọ́run máa pa náà pátápátá nítorí wọ́n á máa mú orin rìn tí ò yẹ kó rìn lójú ìran. Sọ fún Olúwa, God remold me. Break me down and remold me with your power. Remold me with your authority. Remold me pẹ̀lú ọwọ́ agbára. Ìmí agbára ìdílé ni kò jẹ́ kéèyàn kó wọnú ògo. Olúwa wó mi palẹ̀ kó tún mi mọ́. Ó yẹ ẹja sọ ọ́ di àdúrà. Jehova Jésù Kristi. Olúwa Ọlọ́run alágbára. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ìpè. Ó yá wó mi palẹ̀. Ó yá tún mi mọ́. Ṣó ń gbàdúrà yẹn. Má sùn. Àdúrà yìí ṣe pàtàkì pé k'Olúwa kó sọ ọ́ di iná. K'Olúwa kó sọ ọ́ di alágbára. Agbára nìkan ló lè ṣe. Ẹni tó bá lágbára òun ló máa ń wẹ̀kún ayé já lẹ́ni ọ̀bá lágbára ayé a máa pa alágbèdè méjì ayé òun ọ̀ràn lórúkọ Jésù. Ó yá sọ pé ẹ̀mí mi ò ní bọ́ lójijì. Olúwa fi agbára rẹ̀ hàn. Wó mi palẹ̀ tún mi mọ́. Olúwa wó mi palẹ̀ tún mi mọ́. Olúwa tún wó mi palẹ̀ tún mi mọ́ nínú àṣẹ rẹ̀. Olúwa wó mi palẹ̀. Ó yá wó mi. Olúwa tún mi mọ́. Olúwa wó mi palẹ̀ tún mi mọ́. Wó mi palẹ̀ tún mi mọ́. Wó mi palẹ̀ tún mi mọ́. Olúwa wó mi palẹ̀. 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 Olúwa o dáwọ́ lé ìṣẹ̀dá mi lónìí. Fi ọwọ́ agbára rẹ̀ hàn nínú ayé mi. Ó yá náwó àṣẹ rẹ̀, náwó agbára rẹ̀, náwó àṣẹ rẹ̀. Olúwa wó mi palẹ̀ kó tún mi mọ́. Olúwa wó mi palẹ̀ tún ìṣẹ̀dá mi mọ́, tún ayé mi mọ́, tún ayé àwọn ọmọ mi mọ́. Olúwa tún mi mọ́, tún ìpè mi mọ́. Sọ mí di alágbára. Olúwa sọ mí di iná. Olúwa sọ mí di iná. Olúwa remold me, oh Lord. Oh Father, turn me to fire. Turn me to fire. Turn my destiny to fire. Turn my credit to fire. Olúwa tún mi mọ́. Sọ àyànmọ́ mi di iná. Olúwa tún mi mọ́ pẹ̀lú ọwọ́ agbára Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Now we can now proceed to the lesson and we are going to use it to pray. Only the daytime ìmọ́lẹ̀ arise and shine, for the light has come. Nítorí ògo Olúwa sì yọ lára rẹ̀. Ògo Olúwa sì yọ lára rẹ̀. Bí ènìyàn bá jókòó rẹ̀bẹ̀tẹ̀ kò lè wọnú ògo, kò lè ṣe rere.
bẹ́ẹ̀nìyàn bá jókòó to make move ẹni ẹ̀ kàn máa wà lójú kan níbẹ̀ like Newton first law ó kàn máa wà bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n when you take a move wípé ipò tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ni mo ṣe wá ààyè tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn ló mú mi bẹ̀bẹ̀ ó ti tó àkókò ẹ gbé mi dìde o kíákíá. èèyàn kan ló máa gbàdúrà yìí sọ pé olúwa o dìde tàn ìmọ́lẹ̀ sínú ayé mi, tàn ìmọ́lẹ̀ sínú ìdílé mi, tàn ìmọ́lẹ̀ sínú ayé àwọn ọmọ mi, tàn ìmọ́lẹ̀ sínú ìpè mi. bí ayé ènìyàn bá wà tí ò bá ní ìmọ́lẹ̀ nínú, àwọn agbára òkùnkùn máa sọ bẹ́ẹ̀ dín ibi àtẹ ìbápàdé, àtẹ meeting, àtẹ tí wọ́n máa ti máa ṣe kátàkárà. That is why tẹ́lómi bá sùn á kàn máa rí wípé wọ́n ń lé ṣinṣin, wọ́n wá ń ṣèpàdé ọdẹ lórí òun. Ó máa gbàdúrà, olúwa dìde tàn ìmọ́lẹ̀ sínú ayé mi. Oh Lord, arise and kindle your light into my life. Rise, oh Lord, kindle your light into my life. Olúwa tàn ìmọ́lẹ̀ sínú ayé mi. Ìgbé ayé mi nílò ìmọ́lẹ̀. Ìgbé ayé mi nílò ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ láti wọnú ògo. Ó yá fi fún mi lónìí. Ó yá aládùúrà sọ ọ́ di àdúrà. Jehova Jésù Kristi Olúwa Ọlọ́run alágbára. Ọba tí ń jẹ́ mi ní máa ṣe bẹ̀rù àpáta ayérayé Ọlọ́run ìsàlẹ̀ mi Olúwa mú kébè bíọ́. Lórúkọ Jésù ó yá dìde tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé àwọn ọmọ mi. Tàn ìmọ́lẹ̀ rẹ sínú ìdílé mi. Tàn ìmọ́lẹ̀ rẹ sínú ìpè mi. Olúwa tàn mọ́lẹ̀. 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 Ṣé o ń gbàdúrà? Àbó ń wòran. Àbó kan ń ṣeré. Má máa ṣeré. Fi àkókò yìí gbàdúrà. Ó gbé Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ. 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 Olúwa o tàn ìmọ́lẹ̀ rẹ. Ẹ̀mí mímọ́ tàn ìmọ́lẹ̀ rẹ. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi, sínú àyànmọ́ mi, sínú ayé àwọn ọmọ mi, sínú iṣẹ́ mi, sínú òkùnkùn ayé mi. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ. Olúwa fi ìmọ́lẹ̀ rẹ hàn fún mi. Olúwa fi ìmọ́lẹ̀ rẹ hàn fún mi. Olúwa fi ìmọ́lẹ̀ rẹ hàn. Olúwa nawọ́ àṣẹ rẹ. Àkókò rẹ tó Olúwa. Àkókò rẹ dé Olúwa. Olúwa fi ìmọ́lẹ̀ rẹ hàn. Olúwa má jẹun wà bákan náà mọ́. Ṣé òun gbàdúrà yẹn? Má ṣeré o. Ṣá máa gbà á. Ó gbé Olúwa kindle your light into my life. Oh, Olúwa tàn ìmọ́lẹ̀. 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 Bí ìmọ́lẹ̀ bá wà nínú ayé ènìyàn, bó wọ̀ nínú ìdílé, òkùnkùn kò kí ń ráyè níbẹ̀. Àwọn oníṣẹ́ bí òkùnkùn ráyè níbẹ̀. Olúwa fi ìmọ́lẹ̀ rẹ fún mi. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ fún mi. Olúwa fi agbára ìmọ́lẹ̀ rẹ hàn. Ó yá fi hàn nínú ayé mi. Ó yá ṣó ń gbàdúrà. Máa gbàdúrà yẹn. Má sinmi. Má sinmi. Má sinmi. Gbàdúrà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Olúwa ní agbàdúrà yìí. Ibikíbi tí o bá wà, Olúwa ní o sọ tẹ́lẹ̀ síbẹ̀. Wípé ní Olúwa o, I decree and I declare, every spirit of death vanish in my premises, in my compound, in our compound. Gbogbo májẹ̀mú ikú ó yá parẹ́ lónìí. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó máa gbé mi. Ṣé o lè gbàdúrà yẹn? Ẹni tó bá ń sùn tó bá jí, ó yìí lè tàn ìmọ́lẹ̀, máa tàn ìmọ́lẹ̀, ó dẹ̀ máa tàn ìmọ́lẹ̀, ó dẹ̀ máa ṣe rere. Ṣùgbọ́n ẹni tó ń sùn tí ò jí mọ́, ìgbé ayé ẹ̀ ti pé nìyẹn. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ. Bá gbogbo ìmísí òkùnkùn agbára ìsà òkú, ó yá báwí nínú ayé wa lónìí. Báwí nínú ìdílé mi. Báwí nínú iṣẹ́ ìnájà mi. Báwí nínú ìtí ń ṣe ibùgbé mi. Báwí ní agbègbè mi. Gbogbo agbára májẹ̀mú ìsà òkú ní àyíká àyídàyé lórí gbogbo àwọn aláboyún ni, lórí àwọn tó ń wojú Olúwa ni, gbogbo agbára ibojì ó yá máa gbé wọn mì. Olúwa máa gbé wọn mì. Olúwa máa bá wọn wí. Gbogbo agbára tí kì í ṣe ti Ọlọ́run, gbogbo agbára tó fẹ́ gbẹ̀mí, gbogbo agbára tó sọ pé kí n má dìde wọnú ògo, gbogbo agbára tó ní àkókò mi láti wọnú ògo lòun fẹ́ gbẹ̀mí, àwọn agbára tó ń pè ní ògo díẹ̀ mi pin, ó yá máa bá mi gbé wọn mì. Ó yá sọ ọ́ di àdúrà ọmọ Ọlọ́run. Ṣé àwọn aládùúrà ń gbàdúrà? Are you praying? Don't do a lucozade. Don't be like a lucozade. Just continue to pray. Máa gbàdúrà. Olúwa gbogbo májẹ̀mú ibojì sàòkú lórí ògo ayé mi tó ní jẹ́ kí n wọnú ògo, ó yá máa bá wí. Olúwa máa bá wí. Olúwa máa bá
wí, Olúwa máa bá wí, Olúwa máa bá wí. Ẹ̀mí mímọ́ gbé wọn mì, Olúwa gbé mi, Olúwa gbé mi, Olúwa gbé mi, ẹ̀mí mímọ́ gbé mi. Ó ẹ̀yin ogun ọ̀run, ó yẹ máa gbé mi, ẹ máa ṣí wọn níṣẹ́ ọwọ́ iṣẹ́. Gbogbo agbára tó máa sọ wípé ògódé ẹ̀mí pín, ó yẹ máa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣí wọn lọ́wọ́ iṣẹ́, ẹ̀yin màlẹ́kà ọ̀run ẹ ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Gbogbo agbára tó sọ wípé mọ̀ nínú ìbápàdé pẹ̀lú rẹ, tó sọ wípé àwọn máa gbẹ̀mí, tó sọ wípé àwọn ò ní jẹ́ kí n kó ọjọ́ ayé mi kọjá. Olúwa máa bá wọn wí, máa bá wọn wí. Gbogbo májẹ̀mú ìsàkó lórí ọmọ mi, lórí ayé mi, lórí iṣẹ́ mi, ó yá máa gbé wọn mì. Gbogbo agbára ìsàkó lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ rẹ, lórí ìdílé rẹ, lórí ọmọ rẹ, Olúwa máa bá wọn wí, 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 máa bá wọn wí pẹ̀lú ọ̀rọ̀ àṣẹ. Ó yá bá wọn wí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. The Lord minister to me right now as we are praying. When we are coming on Friday, please endeavor to tell your partner or your second or your friend that when coming, come with anointing oil. Olúwa ní ká wá pẹ̀lú òróró. Olúwa ní ká fi gbàdúrà. Ìṣẹ̀lẹ̀ ibi ò ní súnmọ́ sàkánì wa lórúkọ Jésù. Mọ́tò ẹyẹ kò ní lana, kò ní gbẹ̀mí rẹ̀. Lórúkọ Jésù mo sọ àsọtẹ́lẹ̀ fún ìrẹ tó ń wò mí. Mo ní agbára tó lè fẹ́ fi mọ́tò fi dá ọ lóró. Ní àkókò ìṣerere rẹ, Olúwa kó tẹ agbára náà rí lórúkọ Jésù. Wá ọmọ Ọlọ́run, on Friday, come along with your anointing oil. The Lord said we should bless it for us, and we are going to use it the way we like. Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ wa bí a ó ti ṣe lò. Nígbà tó bá ń bọ̀ wá pẹ̀lú anointing oil. Àwọn ẹlòmíràn ó lè mú òróró ìjọ dání, kò sí problem. Òróró ni òróró ń jẹ́, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa. Nígbà tí àṣẹ ọ̀rọ̀ bá ti wọ̀, ó ti di nǹkan mẹ́niyẹn, ó ti di agbára àjíǹde, ó ti di ẹ̀jẹ̀ Jésù, ó ti di iṣẹ́ ìyanu. Lórúkọ Jésù Olúwa ṣiṣẹ́ ìyanu. Ó ní òkùnkùn bu ayé mọ́lẹ̀. Wàá gbàdúrà sọ pé Olúwa o, yọ mí kúrò nínú òkùnkùn ayé. Olúwa o, yọ mí kúrò nínú òkùnkùn ayé yìí. Olúwa yọ ìdílé mi kúrò nínú òkùnkùn. Olúwa mú ìrìn àjò mi kúrò nínú òkùnkùn. Ẹlòmíì ìrìn àjò rẹ̀ wà nínú òkùnkùn. Àwa máa mú kó bá lálàá tí ò ní ìtumọ̀ nítorí ìrìn àjò rẹ̀ wà nínú òkùnkùn. Ẹlòmíì á máa lálàá, á máa bára rẹ̀ ní àwùjọ àwọn ẹlẹ́yẹ. Olúwa mú ìrìn àjò mi kúrò nínú òkùnkùn. Ẹlòmíì á máa lálàá, á máa lọ gúndó, á máa lọ ṣiṣẹ́ igi, á máa lọ ata, á máa fọ́ àpáta. Olúwa mú ìrìn àjò mi kúrò nínú òkùnkùn. Olúwa ó ní nítorí òkùnkùn bu ayé mọ́lẹ̀, mú òkùnkùn kúrò nínú ayé mi, mú òkùnkùn kúrò nínú ìdílé mi. Ọmọ Ọlọ́run pé orúkọ Jésù nígbà mẹ́ta kó sọ ní àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run aláṣepéṣẹ́, ṣé o ń gbàdúrà yẹn? Máa gbàdúrà, máa sọ fún Ọlọ́run, mú ìrìn àjò mi kúrò nínú òkùnkùn, mú ọmọ mi kúrò nínú òkùnkùn, mú ayé mi kúrò nínú òkùnkùn, mú ìpè mi kúrò nínú òkùnkùn, mú àwọn gbogbo ohun tó ṣe nínú ayé mi, ó yá mú kúrò nínú òkùnkùn. Olúwa fà wá jáde kúrò nínú òkùnkùn, bá òkùnkùn wé nínú ayé wa. Ó ní òkùnkùn bu ayé mọ́lẹ̀, ní orúkọ Jésù ó yá tàn ìmọ́lẹ̀ rẹ̀. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi, sínú ìdílé mi, sínú ayé àwọn ọmọ mi. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀. Ọlọ́run ìbápàdé o, Ọlọ́run wákàtí ìbápàdé, ó yá bá ayé mi pàdé, máa tàn ìmọ́lẹ̀. Ó yá máa gbàdúrà, ṣé o ń gbàdúrà? Aládùúrà wà ńbẹ̀, aládùúrà ló ń sọ̀rọ̀. Ó ṣé o ń sọ̀rọ̀ ibikíbi tí o ti ń gbóhùn yìí, ó yá bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀ wípé Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi. Ó yá bá òkùnkùn wí, òkùnkùn máa ṣègbè, òkùnkùn máa fara, ó yá máa fẹsẹ̀ fẹ́, òkùnkùn máa fẹsẹ̀ fẹ́. Olúwa jẹ́rìí ara rẹ̀, Olúwa jẹ́rìí ara rẹ̀, Olúwa jẹ́rìí ara rẹ̀. Nawọ́ ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi, tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi, tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ọgbọ́n mi, tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ìrìn àjò mi. Olúwa fún mi ní ìmọ́lẹ̀ rẹ̀, Olúwa nawọ́ àṣẹ rẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ayé wọnú àdúrà. Má bínú pé a lè sún síwájú díẹ̀ ju bí a ṣe máa ń gbà tẹ́lẹ̀ lọ, nítorí Olúwa ní àdúrà yìí ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ó ní orin kan tí a máa ń kọ, ó ní jọ̀wọ́ tàn ìmọ́lẹ̀ ayọ̀, ìmọ́lẹ̀ látọ̀run wá, kí mi bá lè gbé pẹ̀lú rẹ, kí n bá lè gbé pẹ̀lú rẹ. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Mo fẹ́ sọ fún ọ lónìí, ọmọ Ọlọ́run, bí òkùnkùn bá wà nínú ayé ènìyàn,
bí ènìyàn bá ń kọjá níbi tí ò ti sígi, níbi tí ò ti sí ọ̀pẹ, àjàǹkárí wọn a máa deni, a máa soni mọ́lẹ̀ nítorí kíni òkùnkùn wà nínú ìrìn àjò yẹn, òkùnkùn wà lọ́tún wà ní ìhà gbogbo, kò sí ìmọ́lẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n bó bá lè gbàdúrà láti sọ fún Ọlọ́run wípé Olúwa, kindle your light into my life, let darkness vanish in my life. Jẹ́ kí òkùnkùn kó ṣègbé. Ṣé o lè gbàdúrà yìí? Gbọ́ ọmọ Ọlọ́run, bí ènìyàn bá ń sùn, bó bá ń ṣiṣẹ́, wọ́n ti gbéṣẹ́ fún tó dédé lójijì, tẹ́ni tó níṣẹ́ sọ pé wò ó má ṣiṣẹ́ yẹn mọ́, mo ò ṣe mọ́, bá mi gbówó mi. Ó ń rìnrìn àjò nínú òkùnkùn ni, nítorí wọ́n ti fẹ́ nǹkan sínú iṣẹ́ yẹn. Ẹni yẹn á gba iṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, á tún á lọ gbé fún ẹni tí ò sàn jù lọ, that is ẹni tí ò mọṣẹ́ tó, á tún lọ gbé fún. Ó sọ fún Ọlọ́run, Olúwa, níbo ni ayé ti sọ ìrìn àjò mi sínú òkùnkùn? Níbo ni mo ti ń rìnrìn àjò nínú òkùnkùn? Níbo ni ọwọ́ òkùnkùn ti ń jẹ mí níyà? Níbo ni ọwọ́ òkùnkùn tó ti ń gàba lórí ayé mi? Níbo ni ọwọ́ òkùnkùn ti sọ pé mo gbọ́dọ̀ rọ́nà lọ? Olúwa o, ó yá ṣe ọwọ́ òkùnkùn nínú ayé mi. Gbogbo igi òkùnkùn ó yá bẹ́ná sí, ó yá sọ ọ́ di àdúrà. Jehovah Jésù Kristi, Olúwa Ọlọ́run alágbára, Olúwa na ọwọ́ agbára rẹ̀, ó yá máa gbàdúrà máa sọ fún Ọlọ́run. Gbogbo ọwọ́ òkùnkùn, gbogbo ẹ̀ka òkùnkùn, gbogbo igi òkùnkùn, Olúwa máa gé lulẹ̀, ó yá máa gé lulẹ̀, ó yá máa gé lulẹ̀, Olúwa máa gé lulẹ̀, Olúwa máa bẹ́ná sí, ó yá bẹ́ná sí, Olúwa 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 bẹ́ná sí. Ó yá ṣó ń gbàdúrà, máa gbàdúrà. Gbogbo ìrìn àjò òkùnkùn, èyí tí mo mọ̀, táyé lè máa mọ́ mẹ́rin, ní lójú ayé ni, lójú ọ̀run ni, orúkọ Jésù, ó yá yọ mí jáde kúrò nílẹ̀, ó yá yọ mí, Olúwa yọ mí, Olúwa yọ mí, Olúwa yọ mí, Olúwa yọ mí. Ṣó ń gbàdúrà yẹn, àbò ń sùn ni, má máa sùn, ó yẹ máa sùn dáadáa, má ì tí ì sùn, máa jí ní wákàtí yìí kó gbàdúrà. Olúwa, Ọlọ́run ìbápàdé, wákàtí ìbápàdé rẹ̀, Olúwa yọ ìrìn àjò mi kúrò nínú òkùnkùn. Gbogbo ibikíbi tí mo ti rìn àjò mi nínú òkùnkùn, gbogbo ibi tí mo ti ń ṣiṣẹ́ nínú òkùnkùn, Olúwa máa yọ kúrò. Gbogbo irinṣẹ́ mi táyé fi sínú òkùnkùn, every of my tools that they have put in the darkness, Father Lord, remove it for me. Gbogbo irinṣẹ́ mi táyé fi sínú òkùnkùn, gbogbo ọwọ́ tó kọwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, tó fọwọ́ òkùnkùn bá mi jà, ó yá máa jẹ́ kó máa gbẹ, Olúwa jẹ́ kó máa gbẹ, Olúwa máa jẹ́ kó máa gbẹ. Gbogbo agbára oríta nínú ayé mi tó ń lo agbára òkùnkùn lẹ́mi lórí, lórúkọ Jésù, lórí ọmọ, lórí aya, lórí ìdílé, lórúkọ Jésù, ó yá bàṣẹ agbára náà jẹ́ ní wákàtí. Continue to pray. We are just in verse 2 of that chapter of Isaiah chapter 2. Òkùnkùn bu ayé mọ́lẹ̀. Gbogbo ọwọ́ òkùnkùn tó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́, ó yá jẹ́ kó máa gbẹ, Olúwa jẹ́ kó máa gbẹ, Olúwa jẹ́ kó máa gbẹ. Gbàdúrà Jésù Olúwa wa. You are going to tell God once again. Ó sọ fún Ọlọ́run, àdúrà ni o, àdúrà ló lè ṣe. Maybe we are going to dáwà lágara there for just 30 minutes ni adé máa lọ. Ó máa sọ fún Ọlọ́run wípé ọwọ́ ìka ènìyàn kó gbẹ nínú ayé mi. Dáfídì sọ nínú ìwé Psalm 18 wípé Olúwa kọ ọwọ́ mi ní ogun jíjà. Ní Olúwa o, láti wákàtí lọ kọ ọwọ́ mi ní ogun jíjà. Kọ ọwọ́ mi ní ogun jíjà. Olúwa kọ ọwọ́ mi ní ogun jíjà. Ní ọ̀gànjọ́ yìí, ní wákàtí yìí, ní àṣálẹ́ yìí, ní òwúrọ̀ yìí, kọ ọwọ́ mi ní ogun jíjà. Olúwa kọ ọwọ́ mi ní ogun jíjà. Oh God. Ó sọ fún Ọlọ́run, gbogbo ọwọ́ ìka ènìyàn, ó yá jẹ́ kó lana. Maybe this is where we are going to run it off. Olúwa jẹ́ kó lana. Ó yá sọ di àdúrà. Jehovah Jésù Kristi máa ń kà mẹ́mọ́ Olúwa Ọlọ́run alágbára. Gbogbo ọwọ́ ìka, ọwọ́ ibi, ó yá máa gbẹ, ọwọ́ tó ń ṣiṣẹ́ lónìí sí ní àjọ ayé mi, ọwọ́ tó ń fa ìrìn àjò mi sẹ́yìn, ó yá máa gbẹ. Gbogbo ọwọ́ tó lè máa fa ìrìn àjò rẹ sẹ́yìn, ó yá kó máa gbẹ. Every hand that is dragging your journey backward, ó yá continue to run dry. In the name of Jesus, continue to pray. Tell God. Oh God, have your way in my life, have your way in my ministry, have your way in the life of my children, have your way in everything that is living in me. Father Lord, have your way. Oh, have your way in the name of Jesus. Bẹ̀rẹ̀ sí ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ògo ni fún Jésù lókè ọ̀run. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
ní orúkọ Jésù la gbàdúrà. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé ìran èèyàn kan ló máa ṣàmì bó dẹ̀ ti ń ṣàmì gbogbo ọwọ́ èyí tó ń já ọbọ̀ níbi ìṣerere níbi ayọ̀ níbi tó bá kú díẹ̀ kan kí ọkú rere ọwọ́ náà kò gbẹ lónìí. Gbogbo ọwọ́ tó sọ pé you will not be congratulated o ní lógo lòwò dẹ̀ ní wọnú ògo o dẹ̀ ní dìde láti tàn ìmọ́lẹ̀ ọwọ́ náà kò gbẹ kó máa kú ní wákàtí Jésù Olúwa wa. Lastly, we are going to pray this prayer point. Ó ní àwọn kèfèrí yóò rí ìmọ́lẹ̀ rẹ̀. Sọ fún Olúwa, Olúwa jẹ́ kí àwọn ènìyàn kan bẹ̀rẹ̀ sí rí ohun ayọ̀ tí ò ń ṣe nínú ayé mi. Jẹ́ kí àwọn ènìyàn kan bẹ̀rẹ̀ sí rí, jẹ́ kí gbogbo ojú kó bẹ̀rẹ̀ sí rí. Ó yá sọ ọ́ di àdúrà. Jìbọ̀nbá Jésù Kristi máa ń kẹ́ mímọ́ Olúwa Ọlọ́run alágbára. Jẹ́ kí ògo rẹ kó farahàn. Olúwa bàbá dé mi lógo rẹ. Bàbá fún mi lógo rẹ. Ògo rẹ tayérayé. Ògo rẹ ti di ìmọ́lẹ̀. Bàbá fún mi lógo rẹ. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa fún mi lógo rẹ. Jẹ́ kí ògo mi kó tàn, jẹ́ kí ìràwọ̀ ògo mi kó búyọ, jẹ́ kí ìràwọ̀ ògo mi tó kàn, jẹ́ kí ìràwọ̀ ògo mi kó búyọ. Olúwa fún mi ní ògo rẹ, Olúwa fún mi ní ògo rẹ. Jẹ́ kékeré kó rí, jẹ́ kí àwọn ènìyàn kó rí, wọ́n rí ìmọ́lẹ̀ ògo rẹ nínú ayé mi. Olúwa fún mi ní ìmọ́lẹ̀ ògo rẹ, tàn ìmọ́lẹ̀ ògo rẹ sínú ayé mi. Olúwa tàn, Olúwa tàn, Olúwa tàn, Olúwa tàn, Olúwa tàn, Olúwa tàn. A máa gbàdúrà yẹn. Olúwa gbé ọwọ́ rẹ sókè sórí ayé mi kí ìmọ́lẹ̀ mi kó tàn fáráyé rí, kí àwọn ìkèfèrí kan rí ìmọ́lẹ̀ rẹ lára mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Also, lastly, verse 5. I'm jumping. Go to verse 5. The verse 5 says, ó ní Olúwa yóò yí ọ̀rọ̀ òkun padà sí wa. Sọ fún Olúwa, Olúwa yí ọ̀rọ̀, the riches of the ocean, convert it to men. Olúwa yí ọ̀rọ̀ òkun padà sí mi. Kò sẹ́ni tó lè bu iyanrìn etí òkun báyìí kó kà á. Kò sẹ́ni tó lè ka iyanrìn òkun. Kò sẹ́ni tó lè bu omi òkun tán. Kò sẹ́ni tó lè pa gbogbo ẹja ní òkun. Sọ fún Olúwa, ní Olúwa o. Yé ọ̀rọ̀ òkun padà sí mi. Ọ̀rọ̀, the wealth and the riches of the ocean, convert it unto me in the name of Jesus. Ó yá sọ ọ́ ní àdúrà Jehovah Jésù Kristi. Olúwa Ọlọ́run alágbára. Olúwa yí ọ̀rọ̀ òkun padà. Olúwa yí padà sí mi. Yí padà sí ìdílé mi. Yí padà sí iṣẹ́ ìránṣẹ́ mi. Máa gbàdúrà yẹn. Ọ̀rọ̀. Ohun ìmúṣọ̀rọ̀. Olúwa yí padà sí mi. Oore òkèèrè. Oore ibi gbogbo. Oore ibi gíga. Oore pẹ̀tẹ́lẹ̀. Ó yá jẹ́ kó máa wá mi rí. Olúwa jẹ́ kó máa bẹ̀ mí wò. Oore ibi gíga. Oore pẹ̀tẹ́lẹ̀. Ó yá fi hàn mí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ògo ni fún Jésù lókè ọ̀run. Níbi ìlà ó ti sinmi sí. Mo dẹ̀ máa gbàdúrà fún wa. Mo fẹ́ súre fún wa. Ohunkóhun tọ́wọ́ rẹ bá rí mú o lè mú, ṣùgbọ́n gbọ́ ọwọ́ rẹ síbikíbi tó hùn kó lè mọ̀ wí tó lè jẹ́ àìlera tàbí ibikíbi tí o lè ti máa expect àwọn kankan tàbí òun retí òun wojú Olúwa fún ìbísí àti rẹ̀ sí ni tàbí ohun kan ló jẹ́ ẹ̀fọ́rí ló máa ń dà ọ́ láàmú tàbí ohun kan ló ń wojú Ọlọ́run fún. Bí ọwọ́ rẹ lè ṣẹ̀dá rẹ tó bá ń wojú Ọlọ́run fún ohun kan tàbí ohun mìíràn nígbà táwọn máa súre Jehovah Jésù Kristi báyìí kẹ̀mí mọ́ bàbá wa sí Ọlọ́run wa. Olúwa Ọlọ́run alágbára gbé ọ̀gá ìyàn ológo. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ó yá gba ìyìn wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ògo ni fún orúkọ rẹ. Olúwa gbogbo ọkàn tó ń gbọ́ tó wà lórí aago lọ́wọ́lọ́wọ́. Olúwa gbàdúrà fún wa. Gbogbo ọkàn tó ń gbóhùn rẹ. Olúwa dáwọ́lé wa. Náwó àṣẹ rẹ. Ògo dé ẹ̀mí pin májò dé bá wa. Lórúkọ Jésù ó yá ra ògo wa padà. Olúwa ra ògo wa padà. Olúwa ra ògo wa padà. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó jọba. Tàn ìmọ́lẹ̀ rẹ sínú ayé wa. Òkùnkùn kó ṣègbé nínú àyànmọ́, nínú àgọ́ ara, níbikíbi èyí tí àlejò lè wà. Gbogbo àlejò òkùnkùn ó yẹ máa jáde. Gbogbo àlejò ìnira, àlejò kánsà ni, àlejò HIV ni, àlejò AIDS ni, àlejò AIDS ni, àlejò kọ́lẹ́rà ni, àlejò àìsàn káìsàn tó hùn kó lè jẹ́. Ó yẹ máa jáde pẹ̀lú ọwọ́ agbára iná. Ó yẹ máa jáde. Àlejò orí fífọ́ ni, àlejò inú rírun ni, àlejò ẹ̀jẹ̀ ni, àlejò omi ara ni, àlejò inú egungun ni. Ó yẹ máa jáde. Àlejò àgàn ni, àlejò má dìde, àlejò má ríṣẹ́, àlejò má rọ ọ̀nà lọ. Ó yẹ máa jáde. Ó yẹ máa gbiná. Ọwọ́ Ọlọ́run kó ṣiṣẹ́ ìyanu. Ìwé ayọ̀ tó ń retí ọ̀run kó gbà á fún ọ. Olúwa kó gba ìwé ayọ̀ rẹ fún ọ. Òkè ayọ̀ tó ti gùn ò ní jábọ́ níbẹ̀. Òkè ayọ̀ tó gùn ò ní jábọ́. Láìpẹ́ láì jìnnà láàrin oṣù mẹ́ta wá kí ọ kú oríire. Ìtàn rẹ á yí padà. Mo ní ìtàn rẹ á yí padà. Bó ti ń ṣàmì, the Lord will announce you in the name of Jesus. Your story will change. You have a new beginning in the name of Jesus.
ẹwà Ọlọ́run á farahàn ojú òní tí ọ nígbà tí ó pàdé tá ò ríra wa ní ọjọ́ Friday mo gbàdúrà wípé ohun ìyanu tó fi pè mí wípé Ọlọ́run gbàdúrà rẹ ohun kan tó ti ń wojú Ọlọ́run fún tàbí tó ti ń bí Ọlọ́run fún lórúkọ Ọlọ́run ti dá ọ lóhùn mo ní ó máa ṣẹlẹ̀ fún ọ ó máa ṣẹlẹ̀ fún ọ ó máa ṣẹlẹ̀ fún ọ ibi tó ti sọ pé wọ́n máa dá yẹ̀yẹ́ ẹ̀ sílẹ̀ sí ibi tó ti ní ọmọ tó máa yẹ̀yẹ́ rẹ mo gbàdúrà lórúkọ Jésù láti wákàtí lọ wọ́n bẹ̀rẹ̀ sí ń bá ọ yọ̀ níbẹ̀ gbogbo ibikíbi tí wọ́n ti já ọ kulẹ̀ láti wákàtí kọ́ lọ bá kí ọ kú oríire níbẹ̀ every disappointment the Lord turns into blessings for you in the name of Jesus. Every disappointment the Lord turns into appointment in the name of Jesus. Receive your letter of appointment. Receive your letter of appointment. Receive your letter of appointment in the name of Jesus. Every mockery in your life, today the Lord cancel it in the name of Jesus, and the Lord turns it to testimony. Your life will be a testimony in the name of Jesus. People will see the glory of God in you, and they will ask you, how did you go about it? And then you will be telling them, this is the Lord's doing, and it is marvelous in our sight. So shall it be in the name of Jesus. Thank you, Heavenly Father. Thank you, Lord Jesus, for being there. In Jesus' wonderful name, I pray. Authority of the Father, ore of eti omo toloro mimo, ko sokale, ko balewa, Olúwa kó gbé ìwo rẹ̀ sókè. Olúwa kó gbé ọ sókè. Olúwa kó múnú ẹjọ́ nítorí tí Ọlọ́run mú kí Hánà kó yọ̀ ìwọ náà yóò yọ̀ ó rẹ́rìn ó ní sunkún mọ́ ó ní sunkún mọ́ ó ní sunkún mọ́ mo ní òtún sunkún mọ́ ayọ̀ rẹ kì yóò di ìbàjẹ́ ẹwà Ọlọ́run á farahàn láìpẹ́ láì jìnnà ìdààmú tó máa ń farahàn kò ní ṣẹlẹ̀ sí ọ láìpẹ́ láì jìnnà mo gbàdúrà wípé ohun ìṣọ̀kan ohun tuntun ohun ìpolongo ògo Ọlọ́run á bẹ̀ ọ́ wò wá kí ọ kú oríire ó ní adé lórí adé rẹ àyànfẹ́ rẹ ó yá ọ̀run kó connect yín pọ̀ Olúwa kó so yín pọ̀ gbọ́ àdúrà Ọlọ́run wa Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù ẹ jẹ́ kí hallelujah testimony hallelujah ló fẹ́ ké you want to shout 7 hallelujah thunderous and hallelujah of testimony ó fẹ́ ké ní wákàtí bó dẹ̀ tí ń ké ó gba ìpè ayọ̀. Your account will never run dry again. Your work kò ní bọ́ mọ́ lọ́wọ́. Iṣẹ́ ayọ̀ wọn fi wá orí. Ìpè ayọ̀ lórí ìwé rẹ ó gbà á. Inú rẹ yóò dùn. Lórúkọ Jésù ìbànújẹ́ oṣooṣù òtún ní rẹ mọ́. Ayọ̀ rẹ kò ní dìbàjẹ́. Ó fẹ́ kí hallelujah testimony méje fún Jésù. Hallelujah, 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 hallelujah. Hallelujah. God bless you in the name of Jesus. Before we go, I would like to announce for us once again, it's twice in a week that we normally do hours of encounter. By Friday, once again, we are going to meet us again. We are going to appear online for the hours of encounter. Wakati Bapade every Tuesdays and Fridays by 5 o'clock a.m. Nigerian time. Mo gbàdúrà bó ṣe ń wá lórúkọ Jésù Olúwa mú ọ dùn amúnú rẹ dùn ògo Olúwa farahàn ojú òní tì ọ́ lórúkọ Jésù ojú òní tì ọ́ iléeṣẹ́ ìránṣẹ́ tí èyí tí ń ṣe wákàtí ìmápàdé yìí tí ń wá ni òun la mọ̀ sí Comment Ministry aka Palace of Authority àgbàlá àṣẹ àgbàlá àṣẹ àgbàlá àṣẹ ká má dẹ̀ ṣe gbàgbé when coming on Friday come along with your anointing oil. Try to tell your friends. Ẹni tí ó wà lórí aago lẹ́ni sọ fún wípé kó mú anointing oil wá. Olúwa fẹ́ sọ kìkì àṣẹ sínú rẹ̀ nínú àgbàlá àṣẹ. You are in the palace of authority. It is palace of authority which otherwise known as Comment Ministry. Olúwa yà wá lẹ́nu. Ojú òní tiwa. Mo gbàdúrà fún ọ bí o ti ń fi ẹ̀rọ yìí ṣọwọ́ láti máa mú ní èèyàn kan dùn láti pa èèyàn kan lẹ́rìn láti sọ wípé o nu omijé rẹ nù ọ̀run nu omijé rẹ nù ojú òní tí ọ ojú òní tí ọ wọn náà rẹ́rìn ayọ̀. God bless you. Prince of Peace.